Ohun tí a kàn fẹ́ ṣàlàyé òun náà ni àwọn orò fún Aláàfin Ọ̀yọ́ nígbà tí wọ́n bá ń jẹ ọba tuntun. Yorùbá ní ìdálù ń ṣèlú, eégún ní gbowó òde ibìkan orò ní gba tibòmíì. Wọ́n sì ní ìlú kì í wà kó mọ́ láàtàn, ọba kì í kéré kó mọ́ nítẹ̀ẹ́. A fẹ́ sọ nípa àwọn orò Aláàfin Ọ̀yọ́. Aláàfin kì í ṣọba kékeré, àwọn onírárà máa kì í wọn ní ìpẹ̀kun ọba ni. Bó tilẹ̀ jẹ́ pé òṣèlú ó ti kó bá àṣà Nàìjíríà, àṣà Yorùbá nílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn agbẹjọ́rò tó ti lọ tí wọ́n ti dipò àṣẹ mú lórílẹ̀‐èdè yìí, wọ́n ti gbójò fáìná nítorí agbọn ibi tí wọ́n ti láya. Ṣùgbọ́n èyí kù sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan láti dáàbò bo àwọn àṣà wa kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn. Kó mọ̀ di Yorùbá ní ilé mọlẹ̀ tá àbá mọ́mọ eke wọ̀ á máa parun. Àwọn ọmọ yìí onírúurú ìbéèrè ni ó máa wáyé pé aṣó sì rí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ náà sì ń ṣe bí wọ́n ti ṣe nù. Látijọ́, òṣùpá mẹ́ta ni wọ́n fi ṣorò f'Aláàfin tuntun nílùú Ọ̀yọ́, èyí tí a mọ̀ sí oṣù mẹ́ta. Látìgbà tí bàbá Ìyájí bá ti fawọ́ rẹ̀ òkè tí wọ́n ti kéde ọmọ oyè tuntun, èyí ló ti bẹ̀rẹ̀ orò. Ṣùgbọ́n a kàn mẹ́nu bà àwọn orò pépèpé bíi 11 kan tí ò farasin tó sì nítumọ̀ tí Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ ṣe. Ó sì lè pé 12. Orò àkọ́kọ́ òun ni wọ́n kọ́kọ́ ṣe, tí wọ́n ó ṣe ní àbàtà. Àbàtà yìí náà ni wọ́n ń pè ní bàrà. Lẹ́yìn tí wọ́n bá ṣe orò ibẹ̀ tán, Aláàfin ò tún gbọ́dọ̀ yọjú bẹ̀ mọ́ ó tó dijọ́ tó bá sílẹ̀ wò tí wọ́n tún ru òkú ẹ̀ dọ̀hùn nígbà tó bá wàjà. Kọ́lọ́run jẹ́ kí bàbá ó pẹ́ kó gbó kó tọ́. Orò tí wọ́n ó ṣe níbí yìí ó ní pé ńgbà tí ẹnu àwọn àgbà ọmọ ọba bá ti kò tí wọ́n ti fa ọmọ oyè lélẹ̀. Ibí yìí ni bàbá Ìyájí àti àwọn àgbà ọmọ ọba mìíràn tí wọ́n ó ti nawọ́ Aláàfin tuntun sókè. Wọ́n ó ti jẹ́ kí ẹsẹ̀ àwọn èèyàn ó pé, kíta ó pé, kírọ̀ ó pé, ìrọ̀lẹ́ àṣálẹ́ ló máa ń jẹ́. Ọmọ oyè tuntun ó ti farapamọ́ síbì kan. Tí wọ́n bá ti dé gbàgede yìí ni bàbá Ìyájí ó bọ̀ síwájú, yóò sì pe orúkọ ọmọ oyè yìí lẹ́ẹ̀mẹ́ta, òun náà ó sì sáré jáde. Bó bá ti sáré jáde bẹ́ẹ̀, yóò dọ̀bálẹ̀ fún bàbá Ìyájí lẹ́ẹ̀mẹ́ta lójú gbogbo èrò. Yóò sì bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn débẹ̀, yóò bọ̀ kalẹ̀ lójú ẹsẹ̀, yóò wọ aṣọ tuntun míì, yóò sì fìlà orí rẹ̀ yóò fi sọ́wọ́ òsì. Lẹ́yìn èyí òun ni bàbá Ìyájí ó wá nà sí àwọn Ọ̀yọ́mèsì. Nígbà tí àwọn Ọ̀yọ́mèsì dúró lọ́ọ̀kan, gbogbo wọn gbọ́dọ̀ ti bọ́ aṣọ wọn kalẹ̀. Wọ́n ó rò sọmọ́dì, wọ́n ó sì káwọ́ gbéra. Wọ́n ó mọ wòréré Aláàfin Ọ̀yọ́ lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ ni bàbá Ìyájí ó pàṣẹ fún Aláàfin tuntun pé kó dọ̀bálẹ̀ fáwọn Ọ̀yọ́mèsì lẹ́ẹ̀mẹ́ta, yóò sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tó bá ṣèyí tán tí wọ́n gbà lọ́ba, àgbò ó tú. Ìjọ́ kejì orò tí ó ṣe òun lorò ilé bàbá Ìyájí. Ta ni bàbá Ìyájí nílùú Ọ̀yọ́? Bàbá Ìyájí ní olórí gbogbo ọmọ ọba. Àwọn ọmọ ọba tá à ń wúyì ara wọn lọmọ ọlà, ara wọn náà ni ọ̀nà àká. Àwọn bíi 4 ni gun àwọn àgbààgbà ọmọ ọba, ṣùgbọ́n bàbá Ìyájí ló lórí wọn. Àwọn gan làgbà ọmọ ọba tí yan ọba. Nígbà tí wọ́n bá fẹnu kò tán, àwọn ni wọ́n fa ọba tuntun lé Ọ̀yọ́mèsì lọ́wọ́. Ṣùgbọ́n tó dé lónìí tó fa ìbò dídì tàbí àdìfá òun náà ni pé ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ láyé àtijọ́ a ti mọ̀ pé àrẹ̀mọ ọba tó wà lórí ìtẹ́ náà ni ó tó goróyè. Ṣùgbọ́n ńgbà tó ti di pé gbogbo èèyàn ló fẹ́ gorí ìtẹ́, tá a bá ti bá ní wíta wífẹ́jì tí wọn ò gbọ́, dandan náà ni kọkàn ti Ifá. Gbogbo ọmọ yìí ló lẹ́tọ̀ọ́ sí o, ṣùgbọ́n ẹ bá wa wò ó, èwo nígbà rẹ̀ ó tùlú là, etí ibi Ifá dídánù. Orò tí bàbá Ìyájí yìí, ibẹ̀ ni ojú orórì àwọn àgbà ọmọ ọba tó ti lọ bàbá Ìyájí tó lọ máa ń wà. Orò ibẹ̀ odidi orúkọ 4 ni wọ́n pa. Wọ́n pa ẹyọ kan ní kété tí Aláàfin bá ti ń bọ̀. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì ó tẹ̀lé lọ o. Wọ́n ti dúró dè lóṣù ẹ̀fà nídàájí ọjọ́ kejì tí wọ́n parí orò tàbàtà tán. Tí wọ́n bá ti dọ̀hún, wọ́n pa ẹran kan lẹ́nu ìlú kó tó wọlé, yóò tẹ ẹ̀jẹ̀ rẹ̀ mọ́lẹ̀ wọ ọ̀dọ̀ bàbá Ìyájí. Tó bá dọ̀dọ̀ bàbá Ìyájí tán, lẹ́yìn náà ni wọ́n pa àwọn orúkọ 3 míì
sí ojúbọ sí ojú orórì àwọn bàbá ìyájì tó ti lọ. Nígbà tí wọ́n bá ṣèyí, àwọn ẹran yìí jíjẹ náà ní fún gbogbo mùtúmùwà, ṣùgbọ́n ọkàn inú ẹran yìí ó nígbàgbọ́, ó sì ní orò tọ́rọ̀ mọ́ lóde Ọ̀yọ́ tí wọ́n gbọ́dọ̀ fi ṣe àwọn nǹkan kan fún Aláàfin tuntun. Ìkíní, wọn ó fi ṣe oúnjẹ fún ni, àmàlà ní òrò, inú igbá funfun ni ó ti jẹ́, ẹ̀wù funfun, ṣòkòtò funfun, fìlà funfun lòun náà gbọ́dọ̀ dé sọ́rùn, ló gbọ́dọ̀ wọ̀ lásìkò tó ń ṣe orò yìí. Ìkejì, ọkàn ẹran kejì, wọn ó gùn yán. Iyán yìí inú odó náà ni ó wà, ibẹ̀ náà wọ́n dọbẹ̀ sí, ibẹ̀ l'Aláàfin ó ti jẹun. Ìkẹta, ọkàn ẹran kẹta, wọn ó tún fi ṣe ọbẹ̀ ilẹ̀ ẹlẹ̀ lójú orórì báyìí, ibẹ̀ ni wọ́n ó bu oúnjẹ wọn bá wọn sí, àtọbẹ̀ àtóúnjẹ. Ọmọ oyè tuntun ó sì kúnlẹ̀ tí ẹnu ni ó fi gbé wọn bá tó bá lè gbé jẹ ńbẹ̀ láti fi ṣe àṣẹ. Lásìkò yìí òun ni ó máa tọrọ ohun tó fẹ́ lọ́wọ́ àwọn bàbá ìyájì tó ti lọ, wọn ó sì wúre fún un, wọn ó pabì, wọn ó ta ọtí lẹ̀. Tó bá kúrò lọ́dọ̀ bàbá ìyájì, orò tó kù ó ní kí bàbá ìyájì ó mú ọba tuntun wọ yàrá Oòduà nínú kọ̀bì nínú ààfin. Ìgbà tó bá débẹ̀, bàbá ìyájì náà ni ó ṣòro ńbẹ̀, wọn ó ta ọtí lẹ̀, wọn ó pabì, wọn ó sì yánlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó. Nígbà tó bá ṣèyí tán, bàbá ìyájì ó wá gbé ẹdán Oòduà. Ṣé Yorùbá ní ẹdán kì í kú, ẹdán kì í rùn, ojú ẹdán kì í fọ́ ńlédì. Ẹdán Oòduà yìí ni wọn ó gbélé ọmọ oyè Aláàfin tuntun lọ́wọ́, yóò sì fi ẹnu kan ẹdán yìí, yóò sì tọrọ gbogbo ohun tó bá fẹ́ lórípò, nígbàgbọ́ pé ẹni tó ṣe ọba aládélẹ̀ tí í ṣe Oòduà bàbá wọn. Nígbà tó bá parí orò èyí tó kúrò ní yàrá Oòduà, aṣọ tó bá wọ̀ tó fi ṣe orò yìí pẹ̀yìn, tó bá ti di àkùkọ ọ̀dájí ọjọ́ kejì, Aláàfin ó ti bọ̀, aṣọ tuntun míì ni ó tún wọ̀, ó di ìṣokùn. Ọ̀nà ìṣokùn yìí ọ̀kan lára àwọn àgbà ọmọ ọba ni, ibẹ̀ l'Aláàfin ó ti tó lọ ṣorò míì. Wọn ó tún pòrúkọ ńbẹ̀ náà o, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, wọn ó pàkan sẹ́nu òlo tí bá ti ń bọ̀. Kí ni Aláàfin tuntun máa ń lọ ṣe lọ́dọ̀ ọ̀nà ìṣokùn? Ohun tó lọ ṣe ni pé ó ń lọ júbà gbogbo àwọn àrẹ̀mọ ọba tó ti lọ, àwọn àrẹ̀mọ ọba tó ti lọ. Ẹ má gbàgbé pé lóde Ọ̀yọ́ ibìkan bẹ tá à ń pè níta àrẹ̀mọ. Àwọn àrẹ̀mọ nígbà láéláé t'Aláàfin bá ti ń jọba, àrẹ̀mọ náà ń pàṣẹ nílùú ni, adé nìkan l'Aláàfin fi ju àrẹ̀mọ lọ. Ṣùgbọ́n nítorí ayé alákátá tí àwọn àrẹ̀mọ ń jẹ, ayé fàlétè ń tutọ́, èyí ló fi di pé wọn ò gbà fún àwọn àrẹ̀mọ láti máa rólé mọ́, tó fi di pé àwọn èèyàn ń du oyè. Nígbà tó bá ṣe gbogbo èyí tán, tí wọ́n pabì tán, tí wọ́n yán lẹ̀pẹ̀ láwọn ẹran tí wọ́n pa, àwọn èèyàn ó jẹ jíjẹ, wọn ó mu mímu. Aláàfin ó sì tún kúnlẹ̀ lójú orí àwọn àrẹ̀mọ, yóò tún tọrọ ohun tó fẹ́, yóò dọ̀bálẹ̀ ńbẹ̀ náà fún ọ̀nà ìṣokùn o. Wọ́n gba ọ̀nà ìṣokùn, ọ̀nà ìṣokùn ní bàbá ọba, òun náà ó sì wúre fún un, yóò ṣàdúrà fún un pé ìgbà rẹ̀ yóò tù ìlú lára. Lẹ́yìn tí Aláàfin bá ti kúrò ní ọ̀nà ìṣokùn tán, orò tó kù tí ó lọ ṣe, òun náà ni orò tá a mọ̀ sí orò Mọ̀gbà. Ilé Mọ̀gbà yìí, Mọ̀gbà ni a mọ̀ sí olórí abọrẹ̀ Ṣàngó ní gbogbo ìlú. Ọ̀dọ̀ Mọ̀gbà yìí ó ní wọn ó ti bọ Ṣàngó. Odidi àgbò tó gbóyìn kan ni wọ́n ó pa, wọ́n ó pòrúkọ, wọ́n ó pa ìpùkọ díẹ̀, wọ́n ó fi bọ Ṣàngó. Torí pé Aláàfin tó ti jẹ sẹ́yìn, ọ̀kan nínú wọn ni Ṣàngó. Àtìgbà náà ló sì ti di wípé ká máa ṣorò Ṣàngó f'Aláàfin. Nígbà tí wọ́n bá bọ Ṣàngó yìí tán, tí wọ́n da obì tó bì yàn, tí wọ́n la orógbó, tí wọ́n yánlẹ̀ tán, tí gbogbo ètùtù gbà, wọ́n ó wá omi tí wọ́n ti pèsè lẹ̀, wọ́n ó fi fọ sẹ́rẹ̀ Ṣàngó, wọ́n ó fọ làbà, wọ́n ó fọ àbí Ṣàngó àti osé Ṣàngó, wọ́n ó fi sẹ́rẹ̀ lé Aláàfin lọ́wọ́ ọ̀tún, wọ́n ó fò sílé lọ́wọ́ òsì, wọ́n ó sì wá yánlẹ̀, yóò kúnlẹ̀ nídìí Ṣàngó ni Mọ̀gbà ó pa láṣẹ. Mọ̀gbà nìkan kí ọ̀dọ́rò yìí ṣe o, òsì ẹ̀fà ó wà ńbẹ̀, gbogbo ẹlẹ́gùn Ṣàngó tí ń bẹ lu Ọ̀yọ́ wà ńbẹ̀, torí kìí ṣe ẹlẹ́gùn kan ní ń bẹ lọ́yọ̀ọ́.
àgbà ẹlẹ́gùn máa ń wà ní Kòso ni. Gbogbo àwọn ẹlẹ́gùn Ṣàngó, torí wọ́n gbàgbọ́ pé Ṣàngó laláàfin, wọn ó dòṣù Ṣàngó tiẹ̀ náà fún. Ibi tó ti kúnlẹ̀ níwájú Ṣàngó yìí ni ó ti máa wúre, yóò máa mi sẹ́rẹ́, yóò sì máa tọrọ gbogbo ohun tó bá fẹ́, yóò máa dàníyàn ohun tó ń fẹ́ fúnlùú, tó ń fẹ́ lásìkò ìṣèjọba rẹ̀ fónílé àtàlejò. Lẹ́yìn tí ó bá parí orò lọ́dọ̀ Ọmọgbà, ó kù orò ọ̀nà Ẹ̀fà. Kí ni wọ́n ó ṣe ń bẹ̀? Ibẹ̀ ni orò lọ́dọ̀ ọ̀nà oníṣẹ́ awọ òun ló kù. Ibẹ̀ ni gbogbo nǹkan ọ̀ṣọ́ Aláàfin àwọn ni wọ́n máa ń ṣe, ibẹ̀ ni máa ń wà. Adé nìkan ni wọn ò ní sí ńbẹ̀. Ìtẹ́ ni, agbòòrùn ni, abẹ̀bẹ̀ ni, ọ̀pá ọba ni, ìrùkẹ̀ ọba ni, àwọn oníṣẹ́ ọnà yìí àwọn náà máa ń ṣe. Yóò pa ẹran o, yóò náwó, yóò nàra. Wọ́n ṣètùtù, wọ́n ṣàdúà. Ọ̀dọ̀ àwọn yìí l'Aláàfin ó ti kọ́kọ́ kúnlẹ̀, tí ó ti kọ́kọ́ gbé igbá. Oríṣi igbá méjì làwọn ó gbé kalẹ̀ ńbẹ̀ wọn. Ọ̀dọ̀ wọn l'Aláàfin ó ti kọ́kọ́ gbé. Igbá oyin, òun omi, òun ni pé tọ́ba bá gbé, ìlú ó rojú àlàáfíà ó sì jọba lásìkò ìṣèjọba rẹ̀. Oríṣi igbá kejì, Ọlọ́run ní jáwọn ọba ó gbé. Igbá ata, òun èròjà ogun. Ìyẹn ni pé ọba tó bá gbérú ẹ̀, àsìkò rẹ̀ kò ní tùlú lára. Ṣùgbọ́n a gbàgbọ́ pé ọba tí ìlú bá ti fẹ́, tó lódùmarè lọ́wọ́ sí, tí fásìsẹ̀ rí ọ̀rọ̀, igbá oyin ni irú wọn máa gbé. Ní bí Aláàfin bá ti parí orò tọ̀nà oníṣẹ́ awọ, ó kù sí ọ̀dọ̀ ọ̀nà Ẹ̀fà, ọ̀tún Ẹ̀fà. Kí wọ́n ó ṣe ń bẹ̀? Ibí yìí ni gbogbo aláro Aláàfin Ọ̀yọ́. Àwọn wo laláro? Àwọn náà ni tá à ń pè láro, òun ni irin tí alágbẹ̀dẹ rọ bí agogo tí wọ́n fi máa gbára wọn. Àwọn ni wọ́n máa ń jí kí orí ọba. Wọn á ní kóso la fi porí ọba, ìgbín ní tòṣà. Àwọn onílù ọba, bàtá ni, dùndún ni, ṣẹ̀kẹ̀rẹ̀ ni, tọ́ba jólóde Ọ̀yọ́, gbogbo wọn ni ó pèsè síbẹ̀. Wọn ó pẹran bí náà o. Ọ̀pọ̀lọpọ̀ ọtí, ọ̀pọ̀lọpọ̀ owó àtòbí. Wọ́n bù àgálù fún wọn, wọn ó ṣe ohun gbogbo tó yẹ wọn ó ṣe. Iyekíye tí olórí wọn bá dá lábàá páwọn ó gbà lọ́wọ́ Aláàfin, Aláàfin ò gbọ́dọ̀ dín wọn èé náà. Tí wọ́n bá lẹ́gbẹ̀rún kan ni náà ni ó filẹ̀. Tí wọ́n bá sì ní mílíọ̀nù náà ni dandan ni kún wọn wá o. Nígbà tí wọ́n bá parí ètùtù yìí tán, tí wọ́n dàbí tóbi wọ́n sì ti yàn. Ìdí tí gbogbo wọn fi ń dàbí náà ni pé ṣé bẹ́ẹ̀ ni sẹ́yìn alálẹ̀ fọwọ́ sí i, tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ tán. Ó wá kù kí àwọn onílù wọ̀nyí wọ́n máa bọ́ síwájú Aláàfin lọ́kọ̀ọ̀kan. Wọ́n máa kí Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Wọ́n ó kí bàbá rẹ̀. Wọ́n ó kí ipò rí àwọn Aláàfin tó ti lọ látòrí Ọ̀rànmíyàn. Wọ́n ó máa kí wọ́n. Àwọn náà ó ní orò tí wọ́n ó ṣe fọ́ba. Bọ́ba ọ̀fẹ́ gbọ́lù tẹ́lẹ̀, nígbà tádùá bá ti gbà tóbi yàn, yóò lè tí ìlú, yóò sì mẹ́sẹ̀ ẹjọ́ gbé. Gbogbo bá a ti ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ó ti fi yé. Tí wọ́n bá ti parí orò ti ọ̀dọ̀ àwọn wọ̀nyí tán, orò tó kù ó ní kí wọ́n lọ bọ òkú k'Áláàfin, kí wọ́n sọ̀rọ̀ ìpàdí f'Áláàfin. Báwo ni wọ́n ti sọ̀rọ̀ ìpàdí? Bàbá Ìyájì náà ni ó mú Aláàfin wá sínú ààfin pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì àtàwọn àgbà ọmọ ọba. Ṣùgbọ́n kò gbọdọ̀ gba ẹnu ọ̀nà tí ọba kan ti gbà rí láyé wọlé. Wọ́n sá ògiri ni. Ẹnìkan ń bẹ tí wọ́n máa ń pè ní ọ̀nà Lémọlẹ̀. Òun ni yóò sá ògiri. Wọ́n la ọ̀nà tuntun sára àgànná bí ojú ọ̀nà. Ibẹ̀ l'Aláàfin ó gbà wọlé. Ojú ẹsẹ̀ tí bá ti ń wọlé, wọn ó sì mọ ògiri nípa nìkan kan tó gbọdọ̀ gbabẹ̀ láyé mọ́. Gbogbo àwọn yòókù ó wá ṣẹ̀ lọ pàdé ọba nínú àgbàlá, wọn ó lọ ṣe kábíyèsí f'Áláàfin. Ṣùgbọ́n bí a bá ti sá ògiri yìí tán, wọn ó pẹran ńbẹ̀, wọn ó tàjẹ̀ lẹ̀, wọn ó dàbí, tóbì bá yàn, wọn ó wá dá ifá àṣẹ̀dálẹ̀ ìlú. Wípé ọba ń wọ ìpàdé lónìí o, ọba fẹ́ wọnú ilé. Kílé ọmọ gbóná mọ́, wọn ó dáfá, gbogbo ètùtù tí fá bá ní wọn ó ṣe lójú ẹsẹ̀ wọn gbọ́dọ̀ ṣe ńbẹ̀ kó tó di pé ọba wọlé. Wọn ó sì mọ ògiri tá à ń wí, wọn ó mọ pa padà. Èyí là ń pè lórò ìpàdí fún Aláàfin Ọ̀yọ́. Lẹ́yìn tí wọ́n bá ṣe tán, ó tún kọ àwọn orò kan tí Aláàfin ó ṣe. Lára àwọn orò yìí, ó ní bíbọ
Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn akin òòṣà, gbàjúre. Ọ̀rànmíyàn òun náà la gbà pé ó ṣẹ Aláàfin Ọ̀yọ́. Inú yàrá Ọ̀rànmíyàn yìí, idà Ọ̀rànmíyàn ni wọ́n ó bọ. Ṣùgbọ́n wọ́n lẹ́ni ńlá ní í ṣe ńlá, ìyálòde ibìkan tó fokó ẹṣin dẹ́dìí wò. Wọ́n ó pa odidi akọ màálùú kan, wọ́n ó pòrúkọ, wọ́n ó sì pajá láti bọ idà Ọ̀rànmíyàn. Nígbà tí wọ́n bá ro ẹ̀jẹ̀ yìí sórí idà tán tí wọ́n da bìtóbì yàn, wọ́n ó gbé idà yìí lé Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, èyí láàmì ìṣẹ́gun. Òun náà sì wúre, yóò tọrọ gbogbo ohun tó fẹ́ lọ́wọ́ Ọ̀rànmíyàn bàbá wọn. Tó bá parí orò tọ̀rànmíyàn, ó kù orò míì tAláàfin ó tún ṣe. Yóò ṣe orò Kòso. Ọ̀tọ̀ ní ti Mọ́gbà tí wọ́n gbé bọ Ṣàngó, ọ̀tọ̀ ní Kòso. Ní Kòso yìí, ibẹ̀ ni wọ́n ó ti dé Aláàfin ní adé ìṣẹ̀ǹbáyé tá a mọ̀ sí adé ìlẹ̀kẹ̀ ẹ̀yùn. Wọ́n ó sì fi bàtà àtìbá bàbá wọn tí í ṣe bàtà ìlẹ̀kẹ̀ wọ̀ lẹ́sẹ̀. Ta ní darí orò yìí? Yáàyè òun lolóyè. Àdúgbò kan ń bẹ lọ́yọ̀ọ́ nísàlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Yáàyè. Baálẹ̀ ẹbẹ̀ òun ni ó ṣètùtù. Àwọn wo ni ó sì bá Aláàfin kọ́wọ̀ wọnú ilé? Bàbá Ìyájì àtàwọn ọmọ ọba, àwọn àgbà ayaba, àwọn asunrárà, àwọn akọyùngbà lóde Ọ̀yọ́ àti àwọn ẹrú ọba tí Kúdẹ́ẹ̀fù ó kó sòdí. Àwọn náà tẹ̀lé Aláàfin wọbẹ̀. Ní kété tí gbogbo wọn bá ti wọlé, níbi tAláàfin wà, wọn ó tó bọ Ṣàngó ńbẹ̀ náà, wọn ó tó wẹ Ṣàngó fún un. Nígbà tí wọ́n bá ṣe gbogbo èyí tétùtù bá gbà tán, òun ni wọ́n wá gbé adé yìí lé Aláàfin lórí. Lẹ́yìn náà, ó di kí wọ́n máa ké kábíyèsí fún un. Wọ́n ó sì máa pe Ṣàngó tantan bí wọ́n ti ṣe nígbà tí wọ́n dọ́dọ̀ Ọmọgbà. Èyí lorò ti Kòso. Lẹ́yìn náà, orò kan bẹ tí ó ṣe tá à ń pè ní eégún Jẹ́ńjù. Yóò lọ bọ eégún Jẹ́ńjù. Eégún yìí, àgbà eégún nílùú Ọ̀yọ́ ni wọ́n máa bọ bí wọ́n bá fẹ́ kílù rojú. Tí àjàkálẹ̀ àrùn bá wọ̀lú, eégún yìí ni wọ́n lọ bọ láti kókó lẹ̀. Àgbà eégún ni. Ilé ọ̀kan nínú Ọ̀yọ́ Mèsì tá a mọ̀ sí olórí awo Egúngún Alápinni, ibẹ̀ ni wọ́n ti ṣorò yìí. Wọ́n pẹran, wọ́n padìẹ, wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọtí, ọ̀pọ̀lọpọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́nu ń jẹ, òun ni wọ́n fi yánlẹ̀ tí wọ́n fi bọ Jẹ́ńjù. Lórí òkìtì Jẹ́ńjù yìí tí wọ́n ro ẹ̀jẹ̀ ẹran lé lórí. Nígbà tí wọ́n bá ń pe orí eégún yìí tí wọ́n ń pè é roro, tí obì bá ti yàn, dandan ni kí eégún ó dìde kó sì súre fọba tuntun pé bí àkókò rẹ̀ ó ti rí. Èyí là ń pè ní orò Egúngún Jẹ́ńjù bí ó ti rí nù. Bákan náà, wọ́n ó tún ṣe orò tá a mọ̀ sí Ògún bíbọ. Orò Ògún yìí, ìnáwó ńlá ni o. Odidi màálùú wọ́n pa akọ ajá, wọ́n pòrúkọ. Ọ̀pọ̀lọpọ̀ owó, obì, ọtí, òun ni wọ́n fi yánlẹ̀. Bí wọ́n ti ń ṣe èyí lọ́wọ́, ìbọn máa ró lákọlákọ, àwọn oníjàlá ó sì máa porí Aláàfin tantantan tí wọ́n máa kì wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá wípé títìrí méje ńlá kó lóko ewu, ilá ti rí ilá kó, ẹ̀bìtì ti rí pé kú, ìwọ̀ ti rí pẹ́já, ìkóǹkóṣó ti rí pé kú, ìwọ̀ ti rí pẹ́já, ọkà bàbá ti rí wo lóko lójú bọ́mọ kékeré ọ̀bà bá gbàjẹun títìrí ní tìrí òkè ti rí mọ́wò bàbá Kúdẹ́ẹ̀fù. Wọ́n máa pe Aláàfin tantan pẹ̀lú ìjálá wọn, ìbọn sì máa ró. Lẹ́yìn náà ni wọ́n ó tún wá dé adé iṣẹ́ṣẹ́ fún àwọn ológun. Òun ni wọ́n ó gbé adé iṣẹ́ṣẹ́ fún, ni wọ́n ó gbé lé Aláàfin lórí. Òun làwọn kan máa ń pè ní adé aládìkún. Èyí tí wọ́n gbàgbọ́ pé adé Ọbàtálá ọ̀dọ̀ ńgbà bá bọ̀gún tán, òun ni wọ́n gbé adé iṣẹ́ṣẹ́ fún lé Aláàfin lórí nílùú Ọ̀yọ́. Lẹ́yìn tí Aláàfin bá ṣe gbogbo àwọn orò wọ̀nyí àtàwọn èyí tá a lè mẹ́nubà lórí afẹ́fẹ́, nígbà tó bá parí gbogbo ohun tó yẹ kó ṣe, ìgbà náà ni ọba ó ṣẹ̀ṣẹ̀ kẹ́yẹ jáde tí ọba ó gbadé lọ́dọ̀ àwọn aláṣẹ ìjọba, tí gbogbo àwọn èèyàn wà fojú gan ní ọba gan ní gbàgede, tọba ó yọra tí ó sì máa pààrọ̀ aṣọ. Àwọn nǹkan wọ̀nyí òun náà ni a ní ká mú wá sí etígbọ̀ọ́ wa lórí
àwọn orò tí a máa ń ṣe fún Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ ṣé o.